Yatadugo yin. Olorun se un la un wa loju gan. Oruko yatadugo yin ma. Oruko mi ni Mrs. Olawale mo wa lati Ota. O wa pun pe lale ana. Mo n bo lati shop. So ni abilegba, mo won se abilegba yin lowo. So onu go slow yen, akon wa aba se wo go slow yen di e bayi ni. Ba se wo go slow yen ni. Okunrin yen kan wa okun aba mi ni. Leyin. Bo se wa ba mi yen. O ti di gbogbo glasi ti mo joko si leyin o ti di mo ti press e mo le ba run front sun le lori o duro ti mi pelu confidence pe ro pe boya pe mi ati eti e mo ra ni to ba ni e mo mi kile ni fun wa fun wa ah won wo lo kan pe ki mo le se mo ti press pe pe kin ti e pe pe kin ki mi ro yen kin pe ki wind up but mo ro pe ah tin ba wind up boya fo a fo glasi yen mo mi kile ni fun mi soro let's go say o yo bo jade ni mo ye gbebo yen dade mo kan wo ni aburo mi kan joko se gbe mi driver to wa mi wa mo wa kan wo yen asan kokon to mi ti e soro mi ti e mo nkan popo kan soro eru ti e ba mi mo sa kan wo ni mo sa nfi bo yen fi lo glass bayi e down kile ni fun wa mi so mo kan wo e down kile ni fun wa o kan je kan yan kan yin eyin ti wa ti eni e ma lo ko si wala e ma lo ko si wala e ma lo ko si wala ah mo kan be si dalon lo ko praise the lord hallelujah wọ́n sọ bá bro mi ẹ pé ẹ̀mí mọ́ ló rẹ̀ sẹ́ o nígbà nǹkan ló fẹ́ ṣe fati mo dúpẹ́ mọ́ mi ọlọ́run. Praise the Lord. You can see that it's not a testimony to be postponed. Please, if you still have your testimony with you, just come right here now for a few minutes. You are going to permit us 1 minute per person. Tẹ́pá àtà ìwà níbẹ̀ àyè ìlérí ta fẹ́ jẹ́ta ti ṣèlérí pé a gbúdọ̀ jò lónìí àǹfààní ti wà fún abáyé ká wá kọ́kọ́ kò sẹ́ẹ̀rí lẹ́yìn ẹ̀rí pé ìjọ jẹ́ kí n jẹ́ tèmi o ẹja máa bọ̀ níta yóò sì dára fún alórúkọ Jésù. The testimony of our mommy ghost does that yesterday. It was in the ghost low that is hold up at Abulegba and a guy approached the car she was seated and she pressed down the glass and she required from her, "What do you have for us? What do you have for us?" As she couldn't respond, she bring out the white man and she showed her the white man which was gone, that "What do you have for us?" for this to scare her. But to God be the glory, our sister was muted. She couldn't speak. Everyone in the vehicle couldn't speak. And later on, she just decided and said, "We never knew you are part of us. We never knew you are part of us." And she left them without robbing them, without arming them, without destroying them. Devil will not destroy you in Jesus' name. Okay. Praise the Lord. Mr. Akande, lati Yanaba. Mo dupe lowo Oluwa fun to se nu aye mi ni osu to koja. Mo la won kankan koja. Mo wa so fun Oluwa pe to ba ti se ki ipade Eko to pe ma wa yin ologo. Laarin ni bi ose meji se Oluwa se iyanu yen ninu aye omo mi kan ni mo gbe Oluwa ga fun bira to da. Tori pe ko se ase ti lori oke yi. Ikeji mo tun wa dupe lowo Olorun. Mo tun wona fun kan lati bi odun kan seyin. Oluwa tun o tun se iyanu yen ninu aye mi. Mo gbe Oluwa ga fun bira to nda ninu idile mi. Nipa tara nipa ti emi. Praise the Lord. Amen. I want to thank God for the miracle God has wrought in the life of his son, of one of the children, that God surprised her, that if God could do it before now, today is going to share testimony, and she's sharing her testimony. And secondly, I appreciate God for physical and spiritual blessing God has been doing to the family. Praise the Lord. Oruko mi ni Mrs. Ajayi, mo wa lati Ipaja Estate. Mo dupe lowo Olorun fun ohun to lo wa se lori omo mi. O ni challenge kan ni last month, 3 days to open heaven. But oko mi o tete so fun mi. Ale Friday en o so fun mi, but won so fun mi. Mo ni mo wa church lana now. Oluwa o so fun baba omo lewa pe idile mi ma ri jakule. Oko mi ni abawo lo se soro bayi oro yi le mu ni. O gbogbo ma sise po fun rere fomo mi ni. To so ba ye pe anything ba to ma against wa ma happen. Won Oluwa fi won daddy won de soro. Gba to di ojo aro ale yen won so fun pe won ni kini solution. Mo ni ola ni open heaven. Orun omo mi ni lati si. So to ba dola ma mu solution wale. To God be the glory. Mo joko si second seat nibe yen ni last open heaven. Topic ojo yen was faith. Ohun ti baba mi nso ni fun wa ni lojo yen ni pe mo to le yin da testimony wa ni pe ta ba gbagbo tabi awon ese pepepe ta ma ro pe ko nse ta ba ti le mu kuro yanu Olorun mo joko sibe after ti won give test won so te program service ton won so pe ka ohun ta ba wa pe ka so fun Olorun won so fun Olorun ko Oluwa ohun gbogbo lo sise po fun rere fomo mi fun iyalenu igba ti daddy ma gba microphone
won lobirin kan wa bi to nsukun tori oro mu e poluwa lohun ti gbo mo wa so folorun ninu we ninu adura yen pe before the new open heaven mo first swear igba to di ojo tuesday mo wa pe omo yen o ni mommy gbogbo nkan te so gangan ohun lo sele so mo gbe oruko oluwa ga praise the lord amen I want Ms. Abshin God over a child that had problem at far away where the child was. But to God be the glory, it was Friday to lead to open heaven. And he now challenged God that, God, I know if problem will go to occur in my life, must have told me off now. And he now believed God that calmness, our open heaven is going to come to share the testimony. And come right on Tuesday, he called the child. Every evil that ought to have happened to the child turned to be good. Every good and every ugly situation in your life shall turn for your goodness in the name of Jesus. Praise the Lord. I'm Bello Dokas from Mikola. I just want to bless God for what he did in our midst today, because as I was interceding for the program, I said he should do great and mighty things. And he proved himself. The Lord, when we were praying, the Lord opened my ears, and I was hearing every rain was falling on every one of us. And during the prayer, he said, and I want us to believe, he said, none is left out. And I know that I'm also among, praise the Lord. I just want us to believe because he has done it. That thing we are thinking, even me, when I came this morning, my heart was burdened, but now I feel very light because the Lord has liberated me. Praise the Lord. Secondly, last year, when I wanted to write my exam, which was my sister's wedding, this Saturday, I had like 4 tests and I missed the test. So during the exam, I was just praying that God would do wonders in my life. And just this week, I saw my result. It was those ones I didn't do the test that the Lord did great and mighty things for me. I passed beyond my reasoning. Thank you, Jesus. Amen. Wọ́n dúpẹ́ lọ́lọ́run pé ní òrùngbà táwọn gbádùn pé olúwa kí ló ṣe fún wa ohun tó fẹ́ kó ṣe nínú ìpàdé òní páwọn gbọ́ tó jò ńlá rọ̀ àwọn sì rí pé òjò àánú ó rọ̀lé wa lórí pé ọlọ́run sọ pé òun ti ṣí ilẹ̀kùn àánú wa ọ̀run àánú wa sì ti ṣí fún wa kì yóò sì ti mọ lórúkọ Jésù. Àti ohun kejì ni pé ní ọdún tó kọjá àwọn fẹ́ ṣe ìdánwò àwọn fẹ́ ṣe ìgbáradì ṣùgbọ́n àwọn pàdánù àwọn ìgbáradì mẹ́rin kan tí wọ́n sì ṣe ẹ̀sáàmù rẹ̀ lọ́dún yìí ṣùgbọ́n ọlọ́run tó jẹ́ ọlọ́run olótìtọ́ àwọn gbádùn pé olúwa tó bá lè yàmí lẹ́nu nínú àwọn àìdánwò yìí ń wà dúpẹ́ nígbà tó máa rí àwọn ìgbáradì mẹ́rin tí wọ́n pàdánù lọ́dún tó kọjá ìdánwò rẹ̀ ó dára ju àwọn ìgbáradì tí wọ́n pàdánù lórúkọ Jésù gbogbo tó ti pàdánù lọ́dún tó kọjá tàbí lóṣù tó kọjá oṣù yìí ìyanu ni yóò jásí fún ọ. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ mi ni Christiana Emmanuel. Mo gbé ní Peace Estate Road. Nǹkan tọ́lọ́run ṣe nínú ayé mi ó jọ mí lójú gan. Láàárọ̀ yìí bá ṣe pray tán tí mo sùn. Ìgbà tá a máa jí, dáàdì tiẹ̀ ń jí mi. Mo kàn rí pé bí ìgbà pọ́n la nǹkan mọ́yàn lórí. Orí yẹn wá ń fọ́ mi gan. Ó ń fọ́ mi gan bí mo ṣe jí. Mo kàn dìde ni mi ò tiẹ̀ ká sí. Mo wá ṣe Jésù òṣè, mo wá wọ bedroom mo dẹ̀ wẹ̀. Mo ò tiẹ̀ kọ bí ara sí. Mo ṣáà a pray a wá sí church. Báyìí wà ń bẹ̀ yẹn, orí yẹn ṣì ń ṣe, ó ń gbá mi gan. Mi ò tiẹ̀ bọ̀ bá ṣe ń gbàdúrà yẹn kí n tó mọ́ ṣe wá láwọn tó lẹ̀rìn mi ò tiẹ̀ tún kà sí mi ò notice. Ẹ̀mí yẹn wá sọ fún mi pé mo wà lára wọn. So ìdí ìyẹn Ọlọ́run ló gò ní. Praise the Lord. Amen. Our mommy woke up with a severe headache this morning, but to God be the glory, during the course of the program, God healed her perfectly. Praise the Lord. Orúkọ mi Ojo Comfort from Agbenoje area. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn bọ́ bàtà fọ̀ sí ẹnu ọ̀nà wa. Wọn dẹ̀ kú wa kú rọ́jú. Àti pé mo yin Ọlọ́run lógo fún torí a lọ sí awọ ọ̀kadà lánàá èmi pẹ̀lú ọmọ mi. But lágbára Ọlọ́run kò jẹ́ kí nǹkan ṣe wá. Àwọn ọlọ́kadà méjèèjì tó kọlura wọn ti gbé wọn lọ sí hospital. Kò jẹ́ kí nǹkan ṣe àwa méjèèjì. Praise the Lord. Kẹ bá mi ké Jésù. Amen. What our mommy is saying now, Shell, is that yesterday he had an Okada accident. Though the two riders were taken to an hospital, but the passengers, he appreciate God that both herself and the son, they were alive to share the testimony today. Praise the Lord.
My name is Sister Folashade Adejumo from Maitu. MFM Maitu. If I should say, let me stand here from morning to even 100 days, I can't finish my testimony. God is so really wonderful, so merciful, so precious to me and my children and my family. All I want to say that I give glory, all honor, all adoration unto him. I don't know that I will be one of those that will testify to his glory this morning, but he has done it. I don't know what to say. And I know that he has just started. This is just the beginning, and the Lord will perfect it in the name of Jesus. Amen. What do you call a lot of you get down by dosing lato ni di ogonu ojo pa won ma deri ore olorun ninu aye awon ti won na le rin ninu aye re won dupe fun ore to lo wa se ninu aye awon ati idile awon pa won je alaye okan lati ma jeri loni. Praise the Lord. Praise the Lord. My name is Mrs. Amsa. I live at Ikola Eleyin here. By the grace of God, I started coming to this fellowship meeting, and since I've been coming, the Lord has been good to me. Today, as I even come, because I had a vigil, so I was just sleeping, praying. But behold, little time, I just get myself again, and I begin to pray very well. So as we were praying, I saw that there was a great door open, and there is access for every one of us to be able to cross over to the blessed of God. So I really worship the Lord that I did not miss that blessing today. May the holy name be glorified forever in Jesus' name. Amen. Ama dupe l'Olorun bo le je pe ninu pade ngba to bere orun die to gbe die sugbon ngba to l'Olorun ta won ji awon wa gbadu adara de bi pa won ri pe ilekun si ilekun bo ilekun kini ilekun ayo wa pe ilekun orun wa si awon wa ri pe abere si ni re koja sinu ore wa abere ti ni re koja sinu ore wa ta pe lo ti to lati re koja sinu ore wa lowuro yi dide lori ese re ko so wi pe o lo pe lati gba lowo mi o o lo pe lati gba lowo wa o nigba ti aro ibere aye wa nigba ti aro ibi to mu wa de nigba ti aro ibi to mu wa lo jesu lope lati gba lowo wa so lope o ope la o bi pe nigba ti aro ibere aye wa nigba ti aro ibi to mu wa de nigba ti aro ibi to mu wa lo o lo pe lati gba lowo wa. Praise the Lord. Hallelujah. Let's be seated. Eje ki ajoko. My sister has already leaked out the thing. Ah, awon arabirin wa ti tu asiri ohun na.